Ẹ̀yin ọmọdé, kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀rẹ́ wa tún ti gbéṣe rẹ̀ dé o. Ìtàn wa lónìí ó dá lórí ìjàpá tá a mọ̀ sí kẹ́lẹ́kẹ́lẹ́ àti ìyá alákàrà ní ọjà ọba. Ní ọjọ́ tá a wí yìí, ebi ń pa kẹ́lẹ́kẹ́lẹ́ gidi gan. Kẹ́lẹ́kẹ́lẹ́ ń yán nítorí pé kò tíì jẹun fún ìgbà pípẹ́. Ní ọjà ọba, a rí ìyá alákàrà tí orúkọ rẹ̀ ń jẹ́ Adunni tó ń dín àkàrà ní ìsọ̀ rẹ̀. Adunni gbajúmọ̀ púpọ̀ ní inú ìlú, àkàrà rẹ̀ a sì máa ta sánsán. Ìsọ̀ Adunni alákàrà yìí nínú ọjà ọba kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀ sí ilé ìjàpá tá a mọ̀ sí kẹ́lẹ́kẹ́lẹ́. Gẹ́gẹ́ bí kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe ń ronú ní ilé rẹ̀, kí ni ń wá jẹ báyìí? Àbí kí n ṣe tí mo ṣe fún àwọn aráàlú nídìí igi ìyeyè lọ́jọ́ tó kọjá ni? Àbí kí n? Kẹ́lẹ́kẹ́lẹ́ ń ronú sọ́tún, ó ń ronú sósì. Bẹ́ẹ̀ ni Adunni alákàrà ń dín àkàrà tiẹ̀. Àwọn èrò pé bo igbá Adunni láti ra àkàrà tó ń tà. Kò pẹ́ kò jìnnà, òórùn aládìídùn àkàrà tí Adunni ń dín ó fò fẹ̀rẹ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ tó fi dé inú mú ìjàpá. Ìjàpá gbóòórùn àkàrà tó dùn. Bí ìjàpá ṣe gbóòórùn àkàrà tó ń ta sánsán, àbá kan sọ sí ọkàn kẹ́lẹ́kẹ́lẹ́. Tí n bá lọ sí ọjà ọba, tí mo lọ sí ìsọ̀ Adunni alákàrà, n ó sọ fún wípé ká ṣe ìdíje ìdakejeje. Tí Adunni bá ti kùnà nínú ìdíje náà, èmi ó jẹ gbogbo àkàrà t'Adunni bá dín. Èmi ìjàpá mo ní ọgbọ́n nínú, èmi gúdúgúdú abẹ̀yìn jákànjákàn. Èmi ọkùnrin mẹ́ta àti wánà ní ààfù. Ìjàpá ń kira rẹ̀ ní mẹ́sàn-án, mẹ́wàá. Kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀rẹ́ wa gbéra láti ilé rẹ̀. Ó bọ́ sínú àdúgbò láti lọ sí ọjà ọba. Ó dé ibùsọ̀ Adunni alákàrà. Adunni kí kẹ́lẹ́kẹ́lẹ́ káàbọ̀ sí ìsọ̀ rẹ̀. Kẹ́lẹ́kẹ́lẹ́ káàbọ̀ o, ṣé ò sí ṣòro? Adunni ń béèrè bẹ́ẹ̀. Kò sí ṣòro kankan. Èmi kàn ní ká sáré ṣe ìdíje ráńpẹ́ kan ni. Adunni sọ pé, ìdíje kẹ̀? Irú ìdíje wo wá nù? Kẹ́lẹ́kẹ́lẹ́ dá Adunni lóhùn wípé ìdíje ìdakejeje lásán ni. Èmi àti ẹ a ó dákẹ́ jẹ́jẹ́ fún ìgbà tó pẹ́ láti mọ ẹni tí yóò borí. Tó bá jẹ́ pé wọ́n ló borí mi, tí ẹ lè borí mi. Èmi yóò bá ọ lọ gbogbo ẹ̀wà tí o fẹ́ fi dín àkàrà lónìí. N ó lọ gbogbo ẹ̀ lórí ọlọ. Àmọ́ tó bá jẹ́ pé mi ìjàpá ni mo borí, èmi ò jẹ gbogbo àkàrà pátápátá tó o bá dín lónìí. Ó ti yé ọ báhun? Adunni alákàrà sọ pé, kò sí ṣòro, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ìdíje ìdakejeje bẹ̀rẹ̀ láàrin kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀rẹ́ wa àti Adunni alákàrà. Ìṣẹ́jú kan lọ, ìṣẹ́jú méjì lọ, ìṣẹ́jú 5 lọ. Ẹnikẹ́ni kò sọ̀rọ̀. Kẹ́lẹ́kẹ́lẹ́ ò gbin pín, Adunni náà kò sọ̀rọ̀ rárá. Bẹ́ẹ̀ ni ara ìjàpá ò balẹ̀ mọ́. Ẹ rántí pé ebi ti fẹ́ yín ìjàpá lọ́rùn náà tẹ́lẹ̀ kó tó wá sínú ọjà ọba. Kẹ́lẹ́kẹ́lẹ́ ronú sí àbá kan tí yóò fi mú inú bí Adunni alákàrà, tí yóò fi sọ̀rọ̀. Bí ìdíje náà ṣe ń tẹ̀síwájú, àwọn ènìyàn péjọ yíká ìsọ̀ Adunni alákàrà láti wo ìdíje alárinrin tó ń lọ lọ́wọ́. Lẹ́yìn ìṣẹ́jú 10, ara kẹ́lẹ́kẹ́lẹ́ ò balẹ̀ mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní jó. Bó ṣe ń jó bàtá, bẹ́ẹ̀ náà ló ń jó omele láti rí i pé Adunni sọ̀rọ̀, ṣùgbọ́n Adunni kò sọ̀rọ̀. Lẹ́yìn ìṣẹ́jú 15, ìjàpá tún wò pé kí lòun lè ṣe. Ìjàpá mú igi kékeré kan, ó fi rin Adunni alákàrà ní káàkín bíi pé kí Adunni ó sọ̀rọ̀. Adunni kàn rẹ́rìn-ín fẹ́rẹ́fẹ́ ni o, ṣùgbọ́n Adunni ò sọ̀rọ̀ rárá. Lẹ́yìn 20 ìṣẹ́jú, inú bí ìjàpá. Ìjàpá kò lè ní sùúrù mọ́. Ebi náà ti fẹ́ yín lọ́rùn. Inú tó ń bí ìjàpá kò jẹ́ kó rántí pé àwọn ń ṣe ìdíje ìdakejeje. Ìjàpá pariwo, ẹ wá náà, àkàrà ọ̀hún gan-an ò tiẹ̀ dùn. Kẹ́nẹ̀,
ẹ wo bákàrà òun gan ṣe ń rùn bọ̀nàbọ̀nà. Ìjàpá ti kùnà nínú ìdíje tí òun gangan bẹ̀rẹ̀ fúnra rẹ̀. A rí àmọ̀tẹ́kùn tó jáde wá tó pariwo, ìjàpá ó ti kùnà. Bí àmọ̀tẹ́kùn ṣe jáde, bẹ́ẹ̀ ni ọ̀bọ náà ń gbé lẹ́yìn. Ajá náà kò gbẹ́yìn pẹ̀lú. Gbogbo àwọn ará ìlú tí wọ́n péjọ tí wọ́n ń wo ìdíje ìdákẹ́jẹ́jẹ́, gbogbo wọn fẹnu kò pé ìjàpá ó ti kùnà, ìjàpá ó ti kùnà, ìjàpá ó ti kùnà. Ojú ti ìjàpá, ẹsẹ̀ rẹ̀ wọ́lẹ̀ tuurutu. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ bá gbàgbé, ebi sì ń pa kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀rẹ́ wa. Adunni Alakara gbé abọ́ ńlá ẹ̀wà jáde fún ìjàpá láti lọ̀. Ìjàpá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún tó korò. Ó ń ronú sí iṣẹ́ ńlá tí òun yóò ṣe lórí ọlọ láti lọ gbogbo ẹ̀wà yìí pátá ní ìsìn tí òun ti kùnà. Ìjàpá sunkún, ojú lòun ò rán níṣẹ́. Ìjàpá ṣe iṣẹ́ àṣekára lórí ọlọ. Ó lọ gbogbo ẹ̀wà tí Adunni Alakara gbé fún un. Ó sì padà sílé ní ẹni tí ebi ń pa. Ìtàn yìí kọ́ wa pé kí a má máa ṣe ọ̀lẹ bíi ti kẹ́lẹ́kẹ́lẹ́, ká sì gbìyànjú láti máa ní sùúrù gẹ́gẹ́ bí Adunni Ìyá Alakara. Àwọn ẹ̀kọ́ mìíràn wo lẹ̀yin ọmọdé tún kọ́ nínú ìtàn yìí? Ẹ fi wọ́n sí abẹ́ fọ́nrán yìí kí àwọn ènìyàn mìíràn náà lè kọ́ ẹ̀kọ́ lára ìtàn yìí. Ẹ má gbàgbé láti fi fọ́nrán yìí ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀rẹ́ yín àti ojúlùmọ̀. Ẹ tẹ ìlànà ìfẹ́ kí ẹ sì tẹ ìlànà pupa tí olóyìnbó ń pè ní subscribe button láti darapọ̀ mọ́ wa. Fọ́nrán irú èyí lọ́pọ̀lọpọ̀ tún sì ń bọ̀ lọ́nà. Ó dàbọ̀.